Olopa. Baba. Ta lo kokode nu won. Iya tele lo kokode. Aso. Aso kini. Baba. Eh. Emi ka lo kokode. Ah. Olopa. Ayo olopa mi ti baje. Baba, awon meji na de papo. Eko. Olaja. Da ku kilo wan oja nda ina. Ni wan oja. Eh. Ah. Ka da ni bed mi e won ni friends mi ajo ma su ajo ti. Ah, only. Only ni o. Eh, ani mo fe ro nje. Ah, mo ti gba ticket la ro yi. Mo ti gba ticket, mo ti gba ticket wa n bere lo so. Mo ti gba ticket. To ba di si owo ro le ko wa ri mi. Eh, se o si. O ba n gberu gan ni. Awa Olorun fi yin ran. Momo. Eh, ki le fe gbe ati pe bo le n gbe lo. Eh, e bo ni. O ba n gbe lo so ita meta ni nda mo alejo. Ah. Ile! Se won so fun eni. Won so nkan kan fun mi. Fun ara mi ni mo mo ti mo wa. Gbogbo eti ara ati ko si fun eto. Oju e ran. Network e o ti sa ro ni. Eh, ko ni da fun. Mo se ni ko ni da fun. Mo ni pe network oju e. Network oju e. O ti sa ro. Oju aju won lo. Ba ri nkan se ma se nkan jare. Order ise wa wa to se mi ti bo ri se bayi. In fun letter o lo ra gbiji. To ba dire agbiji bayi odo lowo laye re nu. Iṣẹ́ ọ̀nà máa lọ ṣe bẹ́ẹ̀. Iwọ sáti dé agbiji. To ba lórí àpáta bá fọ́ lẹ́tà lọ́bẹ̀. Ojú rẹ méjèèjì ó kò lẹ̀ wọ́n sì fọ́ lówó tọ́mọ náà dọjọ́ kú ẹ̀. Inú wọlá pẹ̀lú bẹ̀rẹ̀ abẹ lálàáfíà. Ṣùgbọ́n lè ka ìyá dúpẹ́ ò ṣe mọ mọ́rin. Ó dùn fún irun mi gidi gan-an. Àdúrà mi fún ẹ̀rẹ́ rẹ̀ ni pé orin ṣe ọ̀pọ̀ ọ̀dúráyé. Ọjà ojú ọlọ́mọ òtó, ọlọ́mọ òtó, ẹni pálayà, kó wá wọ̀, kó wá wọ̀. Tó bẹ̀rẹ̀ ètò lénìí, Mojúbà Kọ́dá Mosèbà Ṣẹ̀dá, ìbá ọmọdé, ìbá àgbàlagbà, ìbá ọkùnrin, ìbá obìnrin. Ọmọ ọwọ́ ni mí, kì í má kú lójú ọwọ́. Ọmọ ẹsẹ̀ ni mí, kì í má kú lójú ẹsẹ̀. Àtẹ̀mí, àtẹ̀yìn, kà má kú lójú àwọn òbí wa. Adédọ̀yìn kúkọ̀ yìí lorúkọ tèmi. Èmi lọ́mọ olómi méjì ọmọ àtẹ̀kọ̀mọ́lẹ̀ pọ̀kọ́ ẹ̀kan mímu ìka ìmọ̀ ọmọ aládé mẹ́rìndínlógún. Èmi lọ́mọ àròbí ọmọ àtòrì. Ẹ̀yin náà ti mọ̀ pé tẹ́ ẹ bá ti rí Adédọ̀yìn, ẹ ti mọ̀ pé ètò gbajúmọ̀ ó fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ètò tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, ètò tí Ọlọ́run bá wa ń bẹ̀rẹ̀ tó mú wa lọ síbi gíga òun lè tó gbajúmọ̀. Adúpẹ́ ibi tó bá wa dé, adúpẹ́ ibi tó mú wa lọ. Lórí ètò lẹ́ni àlejò omi, ìgbà kejì tó máa bá wa lálejò òun nìyẹn. Kí nìdí? Ìdí ni pé nǹkan ńláńlá nǹkan dáadáa nǹkan ribiribi lóríṣiríṣi ó ti ṣẹlẹ̀ sí wọn àti pé ẹ̀yin olólùfẹ́ wọn pàápàá ẹ̀yin lẹ kọ̀wé wípé ká tún wọn gbé wá sórí ètò wọ́n dẹ̀ jẹ́ kó máa yé wa pé ọlá yín ọlá ọlọ́run òun làwọn fi ń mí. Báwo wá ni ìrìn àjò wọn gan ló ti ṣe lọ láti ìgbà tán ti wá títí dìsìyìn ẹ jẹ́ kó wọn wá wọ ká mọ bó ṣe ń lọ pẹ̀lú wọn àlejò mi máa wọlé bọ̀. Lẹ́ẹ̀kan sí. Ẹ ṣe mo dúpẹ́. A dúpẹ́ pé a tún ríra láyọ̀.
adupe pe nkankan o se yin nkan o sa wa na awon ara ile nko adupe follow alhamdulillah oluwa se ise nko alhamdulillah ise wa na lo dada adupe lodo lo mo fe ke ki awon ololufe yin ke de daruko yin fun gbogbo eyan ololufe mi patapata se dada ni mo ba yin o oruko mi ni Mojisola Rahimat Olaya tani anti Mojisola Olaya gan amo kekere na ni osere amohunmaworan ati ta n pe ni ti tagi ni Mojisola Olaya tu je eyan to tun se karakata to fi se ni egbe kan nitori mo ni ife si karakata omo bibi ilu wo gan ni anti Moji to ba bi mi po mo ilu wo ni mi igba miran ma ni omo Eko ni mi nitori ilu Eko la bi mi sin ilu Eko lo bi awon obi mi sin iya mi omo Eko ni amo baba mi wa lati ilu Ekiti Ijesha Isu bawo ni won se ma ki won ni ati Ekiti ibaran ti wa ni omo ni bene ni bene omo agbagba omo agbagba roke oja omo arogun masa omo bo se n lo be ati be lo o nsere theater to yoranti ohun la mo yin si irin ajo theater yen odun wo gan lo bere fun yin ti ba ni ki won sin o ti to bi 16 years ni sin ohun lo si 17 years ti mo ti wa ti mo ti n se ere theater bawo ni ajo yen se bere ka sa ma dupe fọlọrun ba se mo yi pe ti won ba kokọ fe kọle ibere o kin o ma eyan ma gbiyanju ni ko kin se nkan te pe o ma nira lati se a ma dupe fọlọrun nigba ti mo kokọ bere mi lero pe ma te die n to pe ma di pe ma ni oruko nitori gbogbo iṣẹ́ mi tẹ ma fẹ́ ṣe ti ma pe ṣe mo le ṣe le abi mi le ṣe a ma dupe fọlọrun pe ọlọrun gba gbogbo ogo àwa náà nílé ni pé àti wá di ẹni tó pé gbajúgbajà ìlú mọ̀ká ogo ni fọlọrun. báwo ni kékeré yín ṣe lo àwọn iléèwé wo gan lẹ lọ. Mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Mary Magdalene Nursery Primary School ní Gbàgádà nígbà tí mo kúrò mo lọ sí iléèwé kan ní Abẹ́òkúta tá à ń pè ní Methodist High School àmọ́ mo ṣe bí ọdún kan ń bẹ̀ mo wá lọ sí Evadilaja Girls Secondary Grammar School tí gbogbo àmọ̀ sí Gbàgádà Girls Grammar School tẹ́lẹ̀ mo wá lọ sí iléèwé Yaba College of Technology níbi tí mo ti ṣe Hotel and Catering Management nígbà tí mo wá kúrò ń bẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí máa tí mo rò pé òkè mo fẹ́ ṣiṣẹ́ orí ìtàgé mo wá tún lọ sí school tá a mọ̀ sí Oduwa University nsìn nígbà yẹn ó ń pè ní Universal College of Technology mo lọ ṣe mass communication mo ṣe diploma in mass communication níbẹ̀ àwọn iléèwé tí mo lọ nìyẹn. ṣé o ní abẹ́ ọ̀gá kankan tí ẹ ti kọ́ iṣẹ́ tíátà. ṣe rí nígbà tí mo bẹ̀rẹ̀ tí bá ní kí n bẹ́ẹ̀ ni màá sọ pé bẹ́ẹ̀ ni màá tún ní bẹ́ẹ̀ kọ́ nítorí ibi tí mo ti bẹ̀rẹ̀ super story ni mo fi bẹ̀rẹ̀ àmọ́ mo ní àwọn mentor tó jẹ́ pé mo tara wọn dìde ní industry bí ẹ̀gbọ́n mi pàtàkì sister Bukie Wright mentor mi ni ẹ̀gbọ́n mi ni ọ̀gá mi ni tí bá tún ní kí tí mo dárúkọ máa dárúkọ Gbenga Adewusi nítorí nígbà tí mo wà ní iléèwé Yaba College of Technology nígbà yẹn wọ́n máa ń fà mí ọmọ yìí ó dára díẹ̀ wá bá a ṣeré màá nìyà èmi ò máa ní ìfẹ́ sí eré Yorùbá àmọ́ reset Gbenga Adewusi mo lọ bá wọn ṣe nítorí mo jẹ́ Mary Kay consultant nígbà yẹn mo lọ bá wọn ṣe make up fáwọn artist wọn lèmi àti sister Bukie wá pàdé lọ́wọ́ pé ó dẹ̀ da kó máa ṣeré àwọn fẹ́ ṣe nǹkan àmọ́ wàá bá mi ṣeré o mo ní láti bẹ̀ wọ́n ṣàbẹ̀wò sí my encourage mi á di pé wá lọ ṣe é lè wá lọ ṣe é lè ipasẹ̀ yẹn mo fi dé ibi tí mo ti lọ ṣe super story through Folúkẹ́ Daramọ́lá wípé ó ń ṣe àwọn audition kankan báyìí o wá lọ bá wọn ṣe kó tó dìgbà yẹn mo ṣe stage production kan Tears of Motherhood pẹ̀lú Dare Atalade àtàwọn top stage actors kankan ibẹ̀ mo tún wá bẹ̀rẹ̀ sí máa ní interest pé eré orí ìtàgé yìí mo dẹ̀ nífẹ̀ẹ́ sí àmọ́ ilé mi wọn ò mọ̀ pé mò ń ṣe mo ìfẹ́ bèrè náà ni wọn ò gbọ́dọ̀ mọ̀ nígbà tí mo wá lọ ṣe audition super story nígbà yẹn tí mo ṣe retí nínú no pain no gain ìyẹn ló wá gbé mi síta láti ibẹ̀ yẹn lọ adúpẹ́ fọlọ́run ọba ìhàwó làwọn òbí yín wa kọ̀ sí nígbà tó rí yín
sharing tori ibi ti mo fi bere nkan to ni fe si mo ran tin gba yen ko si omo bibi olaya kankan to ma so pe ohun gbegba theater ohun fe se bi baba se je en to epo nkan re to pe ni gba amo ngba ti mo se super story o wo pe awon eyan ma sari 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 lo wo pe ah everything was a super story super story ah wa wo pe ere wo te lawon eyan ma sari lo wo bayi awon gan fe wo bo se joko to wo wo pe ah amo mi ni omo yi ma je se ila to ko mi le si mo o wa di pe unlike roles ti mo play ninu super story lati gba yen o fun mi support ati ya mi ati baba ati awon ebi mi o fun mi support tori pe yen pe super story gba yen national tv lo tin show e gbogbo yen lo fe wo o dey cut across everywhere so lati gba yen sha lo ti fun mi support pe okay emi ni number one fan daddy nitori mo kin wo yoruba film the only thing ti mo ko ma wo is NTA news nigba yen abi koko wo news koko paper o to amo nisin won ma bi npa film o lo tun ti se mo fe wo adupe fun olohun adupe fun olohun gbajumo leto eto ni gbajumo baba bugatti bugatti eh bugatti eni omo to da onu we iroyin lo ngbo lateko yen arabin we inu oduro bi wan lo kan baba bugatti te nwo yi fa wo raja lasun lasun ni mi o mo nkan ta fe si soro won o a le file bayi ka ma wo dadi ran o instant ba ti wole be yen ti mo gbe bagdani o ye kokolo nti so fun yin pe owo lo wa nbe bugatti bo se wa niyan ta ke mi ti wa gbo ti fi sele ki le se ki ma je lo agbayale ojojo kini mo le ri fenu gba nu le ina te le ri fenu gba ebi gba te nbo e ri fere mo ni kile te fenu gba ke to wole le ti mo so fun e sinu e dun ton igo melo lo mu e sa igo meta nu le fun ju mo mi mu kerin don so gbo look my son engineer oye let me tell you at the age of 20 lo ti ri mi lo ni ah o ko mi o ma ni so be anti moji eyin na ti mo ba se ma nse lori eto yi gege bi mo se so ni ibere mo ni igba keji te ma wa sori eto lele e mo pe abala kan wa ni pato to je fun eyin atawon olulufe yin abi be ko be ni eyi ta n pe ni oju abe so ya ka soju abe nko e ja so oh yeah. Oruko mi ni Omotayo Christina. Mo soro ni lati Coco House ni ilu Ibadan. Mo ko fe bere lowo osere wa Moji Olaya wipe o ti peta ti won mo ninu movie pe se ko si ti won kin sere mo because mo wa n gbadun won dada. Won je osere ti mo feran ma lai bo se n soro bo de se ma n rerin. So mo ko fe bere pe kilo ta fi won mo se ko si. Ana ma gbadun be se nsoro be se rerin adupe fo Olorun ba se mo yi pe ise wa yi ati po repete o de ma nto stage kan te yan ma wo pe nkan tin ba fe se nkan to gbodo je pe awon yan ma to lati ni tumo ton de ma gba be ni so nisin man soaps di mo nse ju nisin mo de nse Yoruba home video na dada amo ma woju ise ti mo fe se nitori mi fe ki ise to pe ko ni koyan leko gbogbo na mo gba won ise ta nse repetition ati pe piracy to fe pa wa nsin ko release owo pupo so ise die tan ba wa na to ba di pe ah o da ma so we iyan lo se nkan to fa ni mi fi gba kan fere sile mo se sise lo dede e se
Eja pada si job. Oyi ko mi ni Arin Ola Olamide. Demu de wa ni dugbe ni bi bayi. Mo fa so ko mo ti miss Moji Olaya. O ti pe awon lolufe ati miss e gan o. Ko pada o. A miss e gan ni ati miss e o. Eh, yo lolufe mi. O da bi pe nkan to fe ni pe ko ma ri mi, ko ma ri mi, ko ma ri mi. Gori gori. O da. A tun gbeyanju. A tun bere si ma se. Ama ni lati consider pe se ta ba se na o gbodo make sense. Then. Oruko mi ni Alaja Bashirata Ina Ogundari. Ni ilu Osogbo ni Oja Igbona. Ni mo ti so mo fe bi Moji Olaya. Mo ni awon ibere ti mo fe bi won. A dupe lowo Olorun pe ni won ti ajide bayi. Won a lo pelu alaafia ati ara lile. Amo ibere mi fun won ni wipe bawo ni a se fe mo wipe ni esin Islam. Wa han ninu igbese aye won ati awon to ku gege bi re ori itage e be omo ibi omo bibi ibile Yoruba lati ma tun ara mu pelu ere obirin laarin obirin ati okunrin ibere temi oju be lo ibere gidi lo bi mi e alhamdulillah se mo pe awon eyan ti ro pe okay ah babe Christian o di Muslim boya alaji kan wa nbi kan to fi di pe o di Muslim opolopo gbagbo pe ko si eyan kankan mi ti pase okunrin kankan se esin Islam emi furara mi mo ni conviction mi pe nkan bayi mo fe se lati kekere mi iya mi alaja ni iya mi lati kekere mi ti iya mi ti ma nkirun ni mo ti feran lati se esin Islam gbogbo awon ore mi to ba je Muslim o ma mo pe mo feran esin Islam lati kekere amo se mo pe omo kekere eyan ni se bi ti baba yin ba ni lo le ma lo nigba ti mo wa dagba ti mo pa nkan yi mo de fe se amo lohun ni pe o gbodo mo mi ko to sin mi mo wa farabalẹ mo rawe awon to je bi ore mi mo keko mo gba afa to nko mi iya mi na to support iya mi ti mo de so ti ti dikiness ni ri di mo amo ko fi gba kan so yi pe ko n se esin to mo yi pe esin Islam esin to dani so nipa mi se de lati aji alhamdulillah emi na n gbiyanju lati ma se nkan to je pe awon ma ti ara mi soro odi si esin Islam amo ko lohun tubo ma fun wa ni okun ati ko mo tun ma tubo ma ko wa mo se si ni nipa ere mi mo gbiyanju nipa aso wiwo mo gbiyanju amo olohun atubo gba fun wa lesson si ami je atun pada soju abe oriko mi ni Giwa Jamia lati Ikirun mo fe soro nipa Moji Olaya amo so ama gbadun film ogan Olorun ma ran won lowo. Olorun ma fun won se. To ba se nlu o ma dun. Gbogun to ba da wa lori my history ra. Come a keep bo se heart. And really gbadun won go da. Olorun ani fe yin na. Ami. Ah, oro. Letin gbo lati kan ni ati enu omo yin, ololufe yin, anti Moji Olaya. E se wa yin ni awon ibere mi te fe bi won. Awon ni won joko yi. Number kan han lo lo ba yen ni oju amu mo oran yin o ni ke ma fi awon ibere yi ke ma fi ranse si e ba wa pade lori Facebook lori Twitter lori Instagram lori YouTube papa a wa nbe e fun gbogbo awon ti won fe se agbateru ti won fe polowo oja won anfani yen gan o si sile fun yin eyen ba wa duwopo pe lase lowo Eledumare a ni jo kabamo gbajumo leto eto ni gbajumo Olopa baba ta lo kokko de nu won iya tele lo kokko de aso aso kini baba eh emi ka lo kokko de olopa ayo olopa mi ti baje baba awon meji na de papo eko olaja da ko kilo won wa mi kilo won wa janda ina ri wa nu oja he ah ka da ni bed mi e fun ni friends mi ajo ma su ajo di ah only only ni o eh ani mo be ro nje ah mo ti gba ticket la ro yi mo ti ja ticket mo ti ticket tu wa nbe lo mo ti gba ticket to ba di fi owo ro le ko wa ri mi eh se o si o ba n gberu gan ni awa olohun fi yun ran momo ke kile fe gbe asi pe bo le n gbe lo eh e bo ni o ba n gbe lo sori ta meta ni nda mo alejo ah ile se won so fun eni won so nkan kan fun mi fun ara mi ni mo mo ti mo wa gbogbo eti ara ati ko si fun reto oju era network e o ti sa ro ni ko ni da fun mo se ni ko ni da fun mo ni pe network oju e network oju e o ti sa ro oju adun won na ba ri nkan se ma se nkan jare order ise wa wa to se mi ti bo ori se bayi tin fun letter olo ragbiji
to ba de agbiji bayi odo lowo laye re nu ise o ma ma lo se nbe wo sa ti de agbiji to ba lori apata ba fo letter lo be oju re mejeji o ko le won si fo lowo to mo na dojo ku e ninu ola pelu dera be la la dia chukura le kai ya tu be o se mo ma gidi gan adura mi fun aye ni pe o ri se opo adura ye oja oju olomo oto olomo oto eni palaya ko wa wo ko wa wo ba mi loke o e dari jirike oruko temi ni Lukesh gbajumo leto eto ni gbajumo en wo gbajumo leto pelu doyin kuko yi anti moji se ranti ranti dada ki la ko ya balai so laya gege be ina se mo pe agbe kale lati le fi ma dara wa leko nipa ise asa ati ede kini o ede yoruba tori afe ki o pare a de dupe lodo olorun wi pe ikan ninu awon ti won gbe asaga oni eje ibere mewa lo wa ninu bibai meta le ma mu eje kokan yin bale ehn e ba ti wa mu meta yen emi a ka fun yin e mo pe eh bi te ba ti dari temi sile mi ma gba lo iya ti mo jide eyo kan mo ma bi meji eyo kan leyin meta le ma mu anti doyin yi te se yi o da ke fun mi le meyo kan e ma bi lu e mo pe yo kin soju omo Nigeria you really o we ta ba so won lo lu fe wa gba be na ni ibere keje to je akoko ti ma ka fun yin omo eleri mosa omo elewe ladogba awon oriki orilewo ni yoruba ma n ki bayi boya awon oyo ilu ko ni mo pe o awon to ba orile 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 omo elerin mosa omo elewe ladogba mi mo won ni ogbon enikan soro imo re enikan kojoboro awon yoruba awon awon yoruba imodu won ni imodu elerin mosa omo elewe ladogba imodu awon ni won ma ki be ibere akoko to je ikeji ti ma bi kini oruko oye oba saki oba saki alaafin ni titoyo beni olubadan ni ti badan kini ti oba saki mo ranti pe ngba okan ati fi ati se ori itage kan okere ti ilu saki okere ti ilu saki egba soko yin ti wa nbale die die bayi nisin die die ni ko ti po pupo ibere ikerin to je iketa eranko wo ni ko le to ko ma to eranko ti o le to ko ma to to ba ti fo bayi o ma to sa ni akere ni eranko wo akere mo ro ti igba te koko wa nigba ko ibere melo le gba na meji na ni mo gba o meji na le gba se lo to ni lo to se ranti ibere kankan na e ti mo bere mi o tele ranti kankan mo ba o ti pe igba yin na ti pe adupe lodo olohun ipa ti e tun rira wa inu wa n dun adupe aye n fe yin aye wa ni fe yin mo olohun ni se fun yin ise yo ni di se agbara lowo olohun gbajumo leto eto ni gbajumo anti moji kini suna yin gan nisin tete ti wa di musulumi ko se pe mo sese ni suna nsin nigba to bi mi lo ti fun mi ni suna baba ya mi musulumi ni
o je je ko ye baba mi gba yen pe akobi omo ohun akobi omo omo ohun gbodo gba suno lo se pa suno fun mi gba yen lo fun mi ni rahimat gbogbo eyin ololufe anti moji olaya eyin e sare ti wa gbo nisin won tun je rahimat aja rahimat abi be ko be ni nkan te mu bo lati meka e isra ba mu temi o o wa ninu moto se lo to abala ta fe wo bayi tin abala gbajumo njo ohun lo kan e di ajo ka yan olohun ka dupe bi pe o da wa si titi dojo ini adupe lodo olohun e ba ngbohun soke lohun e ma tan tin mu ji fe jo be te se pe adupe lodo olohun adupe o epele ah ijo ta jo ton sinisin talent to ko gan ta ba so ron pa great legend Alhaji Sikiru Ayinde barrister of blessed memory kolohun ko ba wa tubo dele to da fun baba kini won wa pe akole awoyin fuji garbage na ni fuji garbage. Mo ti da dangba ti mo wa ni ilewe secondary school ati fi se dancing competition ri. Mo ko pa mi layo ti won mu mi fun competition. Oh, mo si o. Seyin na sowo, seyin gbogbo e la se. Anti mo ji ile ti wa to lo bayi. Lati odo olotu eto gbajumo. Ati gbogbo awa ta peju ta jo nsise bi won ni ka fun yin lebun. Iya Alhaji ti Lagun nilu Eko, awon na won fun yin ni dupe cosmetics and spa ti gbogbo eyan mo si Alhaji Sunshine awon na won ni ololufe yin ni awon bi pe ka fun yin lebun e dupe lowo won ah mo dupe lowo gbogbo yin pasapata Alhaji mo dupe Sunshine chop noku iya gidi niyan mo dupe lowo yin mo dupe lowo iya Alhaji ti Lagun na mo dupe lowo yin se gan owo yin a ma roke oya kile ni so fun awon ololufe yin ti mo wo eyin ololufe mi te wo po ti pete ti ri mi nu cinema cinema ko wa nbo nisin ti mo se jade ta n pe ni iya oko awon ya ti ma wo pe ah so fe bu awon iya oko ni abi bawo te ba ti wa ma ye ere to ba ti jade e lo ra o ko ni logbon pupo pupo bi a se nse pelu awon iyawo wa awon iya oko to buru momo atawon iyawo to buru mo iya oko won ba gugu embe ni be beni emi na wa fe fi asiko yi ma dagbere pe simi titi nko ohun lawo simi titi simi jina lawo simi jina ka sini titi ko dabi ka bani dele ka bani dele ko dabi ka jo lapere re adura temi si gbogbo eyin ololufe wa patapata ohun ni pe ayo idunu ati alafia ohun la tun ma pade nigba mi tin ba tun mi to yi wa sori afefe adedoyin koko yi lo n dagbere pe layo baba guga.
ìròyìn ló ń gbọ́ látẹ̀kọ yẹn. Arábìnrin, fẹ́yìn náà dúró bíi wà ló kan. Bàbá Bùgádì tẹ̀ ń wò yìí. Fáwọ̀ rajà lásán lásán ni. Mi ò mọ nǹkan ta fẹ́ fi sọ̀rọ̀ wọn o. A lè filẹ̀ báyìí ká máa wo dáàdì ríran o. Instant bá ti wọlé bẹ̀rẹ̀ tí mo gbé báàgì dání, ó yẹ kọ́pọ̀lọ́ ti sọ fún yín pé owó ló wà ń bẹ̀. Bó ṣe wà nìyẹn. Kájọ̀mí ti wá gbọ́ ti fi ṣẹlẹ̀, kí lẹ sọ ìgbìmọ̀ àjẹ lọ. Àgbàyà lé. Ọjọ́ kí ni mo lè rí ìfẹ́nu gbá nulé yìí náà. Tẹ lè rí ìfẹ́nu gbá. Ṣé nígbà tẹ̀ ń bọ̀, ẹ rí fèrè mù ni, kí lè tẹ̀ fẹ́nu gbá kẹ tó wọlé. Lẹ́yìn tí mo sọ fún ẹ, sínú ẹ dùn tán, ìgò mélòó ló mú? Ẹ sà, ìgò mẹ́ta nù lẹ fún ìdí mi. Inú ọdún pa mẹ́rin ni. Mi mú kẹrin dán. Ṣùgbọ́n, look, my son, engineer Oyè, let me tell you, at the age of 22, ló ti rí mi lọ ní à.